tí Ọlọ́run dẹ̀ bá fún yàn ẹ̀bùn tó dára ni. Ọlọ́run yìí fún yàn ní nǹkan ìlera, nítorí náà ni wọ́n ní pé ìgbéyàwó ó jẹ́ ẹ̀bùn Ọlọ́run tó dára tọ́lọ́run fi fún wa. A dẹ̀ rí wípé ẹ̀bùn tọ́lọ́run fún wa yìí ó ṣe pàtàkì tó jẹ́ wípé ó tún máa ń mú ìbùkún wá. Ó ní the gift of the Lord maketh rich and bringeth no sorrow. Ẹ̀bùn Ọlọ́run máa ń fún wa láyọ̀ ni. Ó dẹ̀ tún máa ń fa favour from God. Gẹ́gẹ́ bá a ṣe rí ní Proverbs 18:22. Ó ní ẹni tó rí aya fẹ́ ó rí ojú rere lọ́dọ̀ Ọlọ́run. So ẹ̀bùn ìgbéyàwó, ẹ̀bùn tó lè jẹ́ ká túbọ̀ rí ojú rere lọ́dọ̀ Ọlọ́run ni tí a bá lò ó gẹ́gẹ́ bí ìlànà tí Ọlọ́run gbé kalẹ̀. Síwájú sí i, a ní pé gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe gbé ìgbéyàwó yẹn kalẹ̀, tí a bá wo setting wa ní Áfíríkà, nínú ìgbéyàwó a ní categories. A ní ọkọ nínú ilé, a rí pé ọkọ àti ìyàwó. Lẹ́yìn ọkọ lẹ́yìn ìyàwó a ní àwọn ọmọ. Ọmọ yìí lè jẹ́ ọmọ táwọn gan bí, tàbí ọmọ ẹ̀gbọ́n tàbí ọmọ àbúrò, relatives who can be staying with us. Then together with those people we have house help, we have helpers, then a ní gardeners depending on the type of home téèyàn bá ní. A dẹ̀ tún máa ń ní watch night, ẹlòmíì á ní guard tó jẹ́ pé a máa ṣọ́ ilé and so on and so forth. So ní African setting a ní this group of people nínú ìdílé gẹ́gẹ́ bí a ṣe fi sílẹ̀. A dẹ̀ rí wípé Ọlọ́run ó ṣe wípé ní kò sí pé ọkùnrin ní ọkọ, obìnrin òun níyàwó. Kì í ṣe homosexual, kì í ṣe pé bóyá ọkùnrin akàndé níjọba àti ọmọ ọkùnrin kájí ọkùnrin kan dání á ní dájú mọ́mì, this is my wife. Ọlọ́run ti jẹ́ ká rí. Àǹtó lẹ̀ ń ṣẹlẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ àwọn civilized countries lẹ́nu nìyẹn. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí a ṣe fi sílẹ̀, ọkùnrin òun ni ọkọ, obìnrin òun ni ìyàwó. Kì í ṣe homosexuality. Ọlọ́run dẹ̀ dá ìdílé, kì í ṣe kó dá fún àwa gan nìkan, ó dá ìdílé fún ara ẹ̀. God established home for himself. Nítorí pé àríwé gbogbo tí Ọlọ́run dá kò dá fún un. Colossians 1:16 fi ẹsẹ̀ yẹn múlẹ̀ wípé God ẹ̀jẹ̀ ohun gbogbo tí a dá Kristo àdá fún Ọlọ́run. Nítorí nínú rẹ̀ ni a dá ohun gbogbo, ohun tí ń bẹ ní ọ̀run àti ohun tí ń bẹ ní ayé, èyí tí a rí àti èyí tí a kò rí. Wọn ìbá ṣe ìfẹ́ tàbí oyè tàbí ìjọba tàbí ọlá, nípasẹ̀ rẹ̀ ni a dá ohun gbogbo àti fún un. Nípasẹ̀ Ọlọ́run ni a dá ohun gbogbo àti fún un, including marriage, a dá fún Ọlọ́run. Then another point ni wípé the home must not work against our originator. Gẹ́gẹ́ bá a ṣe ti fìdí ẹ̀ múlẹ̀ pé Ọlọ́run ló dá ìgbéyàwó. Tí ìgbéyàwó yẹn bá fẹ́ ní ẹ̀bùn tó fẹ́ ní ìbùkún àti blessing Ọlọ́run, kò gbọ́dọ̀ ṣiṣẹ́ against ẹni tó dá a lẹ̀ for good success. Torí pé Yorùbá sọ pé odò tó bá ti gbàgbé orísun ẹ̀ kí ló máa ṣe àgbẹ̀. So to be able to have good success in the home, then that home must not work against its own. God is the head, Christ is the head of the home. Christy only. 1 Corinthians 11:3 ó sọ fún wa pé Kristi ni orí ọkọ.
orí ọkùnrin àti ọkùnrin orí obìnrin. So if the man is the head of the home and Christ is the head of the man, then Christ. Mo fẹ́ jẹ́ ẹni tí ó mọ̀ pé Kristi ni orí olúkúlùkù ọkùnrin, orí obìnrin sì ni ọkọ rẹ̀, àti orí Kristi sì ni Ọlọ́run. So Christ is the head of every home. Bàbá dẹ̀ ti fi àyè gba Kristi láti jẹ́ orí nínú ilé àti wípé we are going against the way of God. Ilé yẹn kò lè máa jẹ́ ọ̀nà Ọlọ́run, and every home to be successful must follow the manual for which its day-to-day operation to be able to fulfil God's mandate. Just as we are saying, ó gbọ́dọ̀ tẹ̀lé ìlànà àti ipa tí Ọlọ́run là sílẹ̀ kí wọ́n bá lè jẹ́ ọ̀nà Ọlọ́run. Ọlọ́run tó ti dá ìdílé nítorí tiẹ̀ has to be followed. His commandments, His ways, His settings, His directives has to be followed to be able to fulfill the goal of a home. And finally, Christ, to be able to do this, to be able to follow the mandate and the way of the Lord, then one has to follow the way of Christ. Àti nítorí pé Kristi náà ni ọ̀tá ní my home, His way. And what is the way of God? Christ is the way to God. John 4:16 tells us, Jesus said, I am the way, the truth, and life. So to be able to be successful, the home and members of the home must have Christ in their life, because that is the only way by which it can make it easy for them to be able to follow the way of God and to be able to fulfill the mandate for which God has established marriage. So each member of the home must be born again. Like that Genesis 18:19 that Daddy quoted, says Abraham teach his members to follow the way of the Lord. So the couple, the man, the wife, and the husband must know Christ and then teach it for all the other members of the way so that they will follow the way. So what is the Lord's way for the family? That you will take to continue from there. The Lord's way for the family. Isaiah chapter 55 verse 5 makes it clear to us that God's way is different from man's way. Ọ̀nà Ọlọ́run yàtọ̀ sí ọ̀dọ̀ ènìyàn ní bí ọ̀run ti ṣe ìlà ọ̀run sí ọ̀run. Bẹ́ẹ̀ ni èrò ohun Ọlọ́run ó dènà sí ti ènìyàn. Nítorí náà, tí a bá fẹ́ rìn ní ìlànà Ọlọ́run, ọ̀rọ̀ Ọlọ́run, ètí Ọlọ́run la lè gbà láti lè ṣe bẹ́ẹ̀. Àwọn ìlànà Ọlọ́run tá a gbé kalẹ̀ mú Bíbélì nígbà tí Ọlọ́run kó kalẹ̀ fún wa ó ní pé ọkọ òun ni orí aya. Adẹ̀sọ́ tó wà lábẹ́ ọkọ ó gbọ́dọ̀ tẹríba fún ọkọ. Abẹ́ àṣẹ ọkọ òun ni obìnrin kọ̀ọ̀kan wà. And this injunction is not subjected to any condition. Whether that man is rich or is not rich. There are many homes where you see the wife is a commissioner or is a minister, or where the wife is a vice chancellor. And you see when it's coming, you see 2 policemen, 3 policemen opening the door, people, and the man is ordinary teacher. Maybe the teachers are grumbling. Well, you can't say teacher is ordinary. Hallelujah. So that is the way of the Lord. That is the way God has patterned
ṣẹ́rí ilé kí ilé tí obìnrin bá ti fẹ́ gba ipò ọkọ tó bá fẹ́ fi ọkọ sí abẹ́ ara rẹ̀ láti máa ṣe ọ̀gá lórí ọkọ ilé náà sí nínú ìlànà ọlọ́run ẹ̀ẹ́dẹ̀ẹ́dì wípé wọ́n máa bá jẹ̀ ní kò sí bí a ṣe lè fà tó lè tura wọn torí pé màá ṣe ní ìlànà ọlọ́run olúwa yóò ràn wá lọ́wọ́. Éfésù orí karùn-ún ó sọ fún wa ní ẹsẹ̀ kẹẹ̀ẹ́dọ́gbọ̀n rẹ̀ ẹsẹ̀ kejìlélógún Ephesians 5:22. Ẹ̀yin aya. Ẹ̀yin aya. Ẹ máa tẹríba fún àwọn ọkọ yín gẹ́gẹ́ bí fún Olúwa. Gẹ́gẹ́ bí fún Olúwa. Bẹ́ẹ̀ bá kà síwájú ẹ̀ẹ́dì bẹ́ẹ̀ eléyìí kì í ṣe tuntun níbi tá à ń lọ àìtí ìdébẹ̀ à ń kàn ń ṣèfáàrà náà ni ká tó lè débi tá à ń lọ Olúwa dẹ̀ mú wa débẹ̀. Bàbá dẹ̀ wo Pétérù tí ní orí kẹta ẹsẹ̀ kìíní àti ẹsẹ̀ kejì ó sọ fún wa wípé tẹ́ ẹ bá tiẹ̀ lọ́kọ gan pàpà tó fẹ́ ṣe orí kòkó tó tiẹ̀ lóhùn ọ̀pọ̀ ó ní wo obìnrin tó lò ìdílé ọkọ yẹn. Ẹ̀yin aya ẹ máa tẹríba fún àwọn ọkọ yín pé bí ẹnikẹ́ni bá tilẹ̀ ń ṣe àìgbọràn sí ọkọ náà kí a lè jèrè wọn ní àìsọ̀rọ̀ nípa ìwà àwọn aya wọn nígbà tí wọ́n bá ń wo ìwà rere tí òun ti ní. Èyí bí ọkùnrin yẹn bá ní òun ya kún létí ọmọ àràlà odó ikú létí etí ikú lógi tí o dẹ̀ fẹ́ dèrè rẹ̀ wọ́n ní kó. ọkọ ni mo tẹnu mọ́tò tẹ́ bá wo Bíbélì mímọ́ ọkùnrin yóò jẹ̀bi níwájú Ọlọ́run o. pé iṣẹ́ tá a fi lé ọkùnrin yìí lọ́wọ́ ó lè kà sí orí tí ò bá ní sense kò lè jọ. Commandant of the army, if you gave a wrong command, then that army will be destroyed. Before a woman can respect you, you must have understanding, knowledge, understanding, wisdom to be able to do things. Wọ́n fẹ́ sọ wípé kò respect mi, kò tẹríba fún mi, kò tẹ́jú mi kankan fún mi. Kí ni ìwọ kan jẹ́? Orí gbọ́dọ̀ dúró gẹ́gẹ́ bí orí. Are you truly head? Love your wife. Bíbélì mọ sọ pé ó fẹ́ ìjọ rẹ̀ títí tí ojú ikú. So the love is not just mere love, the love that is able to sacrifice everything for the woman. Olúwa yóò ràn wá lọ́wọ́. Ó dẹ̀ ní mọ̀ kóró sí obìnrin. Kólósì orí kẹta ẹsẹ̀ ìkọkàndínlógún. Colossians chapter 3 ọkọ. Ẹ̀yin ọkọ ẹ máa fẹ́ràn àwọn aya yín
korò sí wọn, ẹ má korò sí wọn, ẹ máa fẹ́ràn wọn. Láìpẹ́ mo rò pé bẹ́ẹ̀ tó bí ọ̀sẹ̀ mẹ́ta mo láìkì òkèlè lọ́sàn-án, ìyàwó á ṣe àmàlà fún mi, mo jẹ àmàlà ní tí mo ti ń jẹ àmàlà lọ báyìí mo bá gbé kankan sẹ́nu, nígbà tí mo máa wò ó ló dá yán cockroach. Mo bá ní darling ẹ wá, ẹ fún mi lẹ́ran abìyẹ́ jẹ o. Ó lè wò lẹ́ran abìyẹ́. Mo bá bì í, ẹ má bì í pé kíkà mo ti gbé mi tè. Èmi jókòó nínú ilé àbí mo wà lọ́fíìsì, mo ń kàwé, mo ń gbàdúrà, mo ṣe kí obìnrin ti lọ látara ó ní àdáni ẹ̀bínú màá tètè tó fẹ́ àdáni ti lọ àkókò jẹ ti pé ó sáré lọ sóúnjẹ yẹn bí tó ti ṣe àmàlà bẹ́ẹ̀ ló ń sáré rẹ́lá bí tó ti rẹ́lá ló ti ṣe bẹ̀ ló ti ṣe kíní ó wá ṣe kíní yẹn tán èmi wá rí àléébù kan máa wá máa bínú. Ṣé àyàn jẹ ẹran cockroach yóò free to eat? Ìyàwó mi ò lè fún mi láyàn jẹ, ò lè fún mi láyàn jẹ. Òun dẹ̀ dé kíní yìí o, òun ò dẹ̀ mú bùrù sí wá débẹ̀ pé kí mọ jẹ́ńjẹ rẹ kó ti pọ̀ sílẹ̀. Òun náà ló tún mú pépà tó tún mú tó dé kíní èmi mọ́ jẹ mi lọ́tẹ̀ nìyẹn. Oní ò dẹ̀ fọ́ mi ara ò ní bí títí lòmí. Ẹ̀yin ọkọ ẹ fẹ́ràn aya yẹ má korò sí wọn. Ẹ̀yin ará ó pè fẹ́ kọ ọ̀rọ̀ lọ́rùn. Olúwa yóò ràn wá lọ́wọ́. Àwa aládé káwọn ọmọ wa. Wọ́n dẹ̀ wò wá lójoojúmọ́. Ìwà táwọn àti ìdá ṣe. Bíbélì máa fìdí rẹ̀ múlẹ̀ fún agbẹ́kòsíkọ̀sílẹ̀ láàrin lọ́kọ-láya. Kọ́ríńtì kìíní oríkejì ẹsẹ̀ kẹgbà àtẹsẹ̀ kọkànlá. 1 Corinthians 7 verse 10 and 11 and verse 39. Ṣùgbọ́n àwọn tí ó ti gbéyàwó ni mo pàṣẹ fún. Mo pàṣẹ kì í ṣe pé àgbà mọ̀ràn. Ṣùgbọ́n kì í ṣe èmi bí kò ṣe Olúwa tí aya má ṣe fi ọkọ rẹ̀ sílẹ̀. Má fọkọ ẹ lẹ̀. Ṣùgbọ́n bí ó bá fi sílẹ̀. Tó o bá lọ fílẹ̀ o. Bí ó wà ní àìlọ́kọ̀. Tó wà ní. Bí ó wà ní àìlọ́kọ̀. Tó wà ní àìlọ́kọ̀. Tàbí kí ó bá ọkọ rẹ̀ làjà. Tàbí kó Kí lájà. ọkọ rẹ̀ tí ó má ṣe kọ aya rẹ̀ Tó má pa aya sílẹ̀. Yes, 39. Verse 39. A fi òfin dé obìnrin. A fi òfin di obìnrin. Níwọ̀n ìgbà tí ọkọ rẹ̀ bá wà láàyè. Níwọ̀n àtọkọ rẹ̀ bá wà láàyè. Ṣùgbọ́n bí ọkọ rẹ̀ bá kú. Ọkọ ẹ̀ bá kú. Ó di òmìnira. Ó di òmìnira. Láti bá ẹnikẹ́ni tí ó bá òkú gbéyàwó ìkírí nínú Olúwa. Ìlànà Ọlọ́run là ń sọ o. Ìlànà Ọlọ́run là ń sọ o. Àìsàn sí ọkùnrin yẹn kò túmọ̀ sí wípé ìṣèfì Ọlọ́run fún ìgbé ayé ẹ̀ kò sẹ́ni tí ò lè ṣàìsàn. Iṣẹ́ bọ́ lọ́wọ́ ọkùnrin yẹn kò túmọ̀ sí wípé ó ti tán fún yín. Ẹ wà nínú ìgbéyàwó ẹ̀ tètè rọ́mọ bí kò túmọ̀ sí wípé ìlérí Ọlọ́run fún ìgbé ayé yín kò sí náà mú ṣe. Ó máa ń pẹ́ nígbà mìíràn àbáàrí